pé ará ẹ bá wa yọ̀, ẹ bá wa jíjó ayọ̀, Olúwa fún wa láyọ̀. Àwa ní fọlọ́run ṣọ́, àwa ní fọlọ́run ṣọ́, àti gbé ètò àdé, ètò tó múni lára yá, ètò tó jí pépé. Ará ẹ bá wa yọ̀, ẹ bá wa jíjó ayọ̀, Olúwa fún wa láyọ̀. Àwa ní fọlọ́run ṣọ́. Ẹ ǹlẹ́ o, orúkọ mi ni Táyé Oyínkọ́sọ́lá Fọlọ́runṣọ́. Láti inú orúkọ mi, ẹ ó ti rí i pé ìbejì ni mí. Èmi ni mo kọ́kọ́ jáde nígbà tí ìyá bí wa, ṣùgbọ́n Kẹ́hìndé ò fẹ́ gbà o. Ìyá mi sọ mí ní Oyínkọ́sọ́lá nítorí pé ọ̀sẹ̀ kan lẹ́yìn tí bàbá gba ìgbéga lẹ́nu iṣẹ́ ni wọ́n rí i pé àwọn ti di abara méjì. Inú wọn dùn púpọ̀ pé wọ́n lóyún, ayọ̀ wọn wá kún sí nígbà tí wọ́n rí i pé oyún ìbejì ni. Ẹ ǹlẹ́ o, orúkọ mi ni Kẹ́hìndé Ọlárẹ̀wájú Fọlọ́runṣọ́. Èmi ni ìbejì Táyé, bàbá sọ mí ní Ọlárẹ̀wájú. Mi ò rántí ìdí tí wọ́n fi sọ mí ní orúkọ náà. Mo ti rántí báyìí. Wọ́n sọ pé àwọn ní ìgbéga lẹ́nu iṣẹ́ nígbà tí ìyá wa lóyún wa. Mo fẹ́ràn eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. Ta ni ò fẹ́ràn eré bọ́ọ̀lù? Ọ̀pọ̀ ìgbà ni mo máa ń ṣeré pẹ̀lú Táyé àti ọ̀kan lára ọ̀rẹ́ wa ládùúgbò tí orúkọ ẹ̀ ń jẹ́ Délé. Ọmọ ọdún 7 ni àwa àti Délé. Orúkọ mi ni Rónkẹ́ Bákàrè Fọlọ́runṣọ́. Èmi ni ìyá ìbejì. Mo ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí oníṣirò owó pẹ̀lú ìkan lára àwọn iléeṣẹ́ kòkó níkẹjà nílùú Èkó. Mo fẹ́ràn láti máa gbá bọ́ọ̀lù nígbà tí mo jẹ́ ọmọdé. Kẹ́hìndé fi èyí jọ mí. Bákan náà, mo fẹ́ràn láti máa jáde lọ síbi ìnáwó ní gbogbo ọjọ́ àbámẹ́ta. A bí mi ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ibẹ̀ sì ni a ti wò mí dàgbà. Mo fẹ́ràn lítírésọ̀, àwòrán yíyà àti láti máa kun nǹkan. Orúkọ mi ni Fẹ́mi. Àwọn ọ̀rẹ́ mi a máa pè mí ní Fẹ̀mó. Ṣùgbọ́n bàbá ò fẹ́ kí n máa pe àwọn onífẹ̀mọ́ o. Èmi ni bàbá ìbejì. Mò ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ èdè Yorùbá ní ilé ẹ̀kọ́ gíga Yunifásítì Èkó tó wà ní Àkọ́kà. Mo fẹ́ràn láti máa ta ayò ọlọ́pọ́n nítorí pé ó jẹ́ ọ̀nà láti fi yé bàbá Délé tí ó jẹ́ oníjìnlẹ̀ ìṣirò wípé ayò títa ní ṣe pẹ̀lú ọgbọ́n kì í ṣe ìṣirò nìkan. Mo wá láti ìlú Ìjẹ̀bú Òde. Lọ́dọọdún sì ni mo máa ń bá wọn péjọ níbi ayẹyẹ ojúde ọba. Mo pàdé ìyàwó mi arẹwà níbi ètò ìfagagbága kíkọ èdè Yorùbá ní ìlú Ìbàdàn. A sì máa ń sábà rin ìrìn àjò lọ sí Ìbàdàn ní àkókò ìsinmi ọdọọdún wa. Ẹ káàbọ̀ sí ẹbí wa. Èní ni ọjọ́ àbámẹ́ta. Ẹ káàárọ̀ mà. Èjìrẹ́ ọ̀kín, káàárọ̀, ṣé dáadáa ló jí? Ojúmọ́ ire lòní yóò jẹ́ fún ọ. Àmín màámi. Kẹ́hìndé. Fi mí sílẹ̀ jàre. Mo ti fẹ́ sùn sí. Dòdò àti rẹ́ẹ̀sì kò ní pẹ́ délẹ̀ o. Ó ti mọ̀ pé màmá kò ní gbà kí a jẹun àfi tí a bá kọ́kọ́ wẹ̀, kí a tún ìyàrá ṣe, kí a sì fọ eyín wa. Òní ni ọjọ́ àbámẹ́ta. Àwọn ọmọ aláìgbọràn pọ̀ nílé ìwé. Wọn kò fetí sílẹ̀ sóhun tó lu kọ́kọ́ wọn. Olùkọ́ ní kọ́kọ́rọ́ wá sí má ṣeré ká, wá jẹun, má gbòdo roboto. Iṣẹ́ ìyẹn kì í ṣe tiwọn. Eré ṣáàní tiwọn. Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá, wá jẹun, wá gbòdo roboto. Àwọn ọmọ aláìgbọràn pọ̀ nílé ìwé. Wọn kò fetí sílẹ̀ sóhun tó lu kọ́kọ́ wọn. Olùkọ́ ní kọ́kọ́rọ́ wá sí má ṣeré ká, má jẹun, má gbòdo roboto.
ṣe tiwọn. Eré ṣáà ní tiwọn. Dòdò àti ráìsì kò gbọdọ̀ kọjá. Wá jẹun wá gbòdo roboto. Òní ní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ eré bọ́ọ̀lù. kú iṣẹ́ aya mi, òórùn dídùn oúnjẹ tí ò ń sè ni mò ń gbọ́ níbi tí mo ti ń tún ọkọ̀ ṣe. Kí lẹ sọ? Kí ni ohun tí ò ń rò lọ́kàn gan-an? Mo ń ro bí mi ò ṣe wá ní òde ìnáwó kankan lónìí. Ó dára tí o kò jáde lónìí. Èyí yóò fún wa ní àǹfààní láti ní àkókò ẹbí papọ̀ nítorí èmi náà gan-an kò ní òde àríyá kankan tí mo fẹ́ lọ. Ẹ mọ̀ pé ó dìgbà tẹ́ ẹ bá wẹ̀, ẹ sì ní láti ṣe kíá, mi ò ní pẹ́ bu oúnjẹ. Ìmọ́tótó ṣe pàtàkì. Ara rẹ kò lè ṣàròyé pé òun ti mọ́ jù. Níbo ni Kẹ́hìndé wà? Ó ń wẹ̀, ó máa ń lo àkókò púpọ̀ láti wẹ̀. Má ṣe ìyọnu, wọn ò tí ì bu oúnjẹ. Ṣùgbọ́n mo lérò pé ìyá rẹ nílò ìrànlọ́wọ́ rẹ láti bu oúnjẹ bí a ṣe ń dúró de Kẹ́hìndé. Kẹ́hìndé, má ì tí ì jẹun, àdúrà ní láti ṣíwájú. Ọlọ́run a dúpẹ́ fún ìpèsè oúnjẹ yìí. Bàbá àti ìyá wa, a dúpẹ́ fún ìpèsè owó àti oúnjẹ. Ẹ ṣé màmá tí ẹ fi dòdò àti ráìsì ṣe oúnjẹ àárọ̀ wa ní òní ọjọ́ àbámẹ́ta. Ẹ má bínú bá mi, mo gbàgbé láti má sọ̀rọ̀ lórí oúnjẹ. Bàbá, ẹ ní ká má sọ̀rọ̀ tá a bá ń jẹun. Ẹ ò sọ ìdí rẹ̀. Ṣé ẹ rí i pé mo kọ́kọ́ jẹ oúnjẹ tí ó wà lẹ́nu mi tán? Ìdí rẹ̀ rọrùn, ó sì ṣe pàtàkì. Ìkíní, bí oúnjẹ bá wà lẹ́nu, ó lè ta sí àwọn ènìyàn lára. Èkejì, ata lè sápá ènìyàn lórí tí a bá ń sọ̀rọ̀. Ẹ mọ̀ pé oúnjẹ Yorùbá tí ó dáa a máa láta. Ẹ̀kẹta, a ó rí i pé tí oúnjẹ bá wà lẹ́nu yín, àwọn èèyàn ò lè gbọ́ ohun tí ẹ̀ ń sọ. Ẹ sinmi ẹjọ́ rírò, kí gbogbo wa jẹun ní ìdákẹ́jẹ́, bí bẹ́ẹ̀ kọ́ kò ní sí dòdò sí fún yín. Àtèmi náà bí? Bẹ́ẹ̀ ni, bá a ṣe bẹ́rù la bọ́mọ. Aya mi arẹwà ọlọ́pọlọ pípé. Táyé, ṣé o lè bá mi kó abọ́ tó kù? Àkókò bọ́ọ̀lù àfẹsẹ̀gbá pẹ̀lú Délé ti fẹ́ tó. Kò jọ́, ọmọdékùnrin, ó ní láti tẹ̀lé ìlànà abọ́ fífọ̀ àti ìpalẹ̀mọ́. Àti pé o ṣẹ̀ṣẹ̀ jẹun tán ni, oúnjẹ inú rẹ ní láti dà kí o tó jáde. Ìdí nìyí tí o fi ní láti fọ abọ́ náà. Èjìrẹ́ ọ̀kín ará ìsokùn ẹdun jọ bí ọmọ ẹdun tí ń ṣeré orí igi. Ó fẹsẹ̀ méjèèjì bà sílé alákìísà, ó sọ alákìísà donígbáṣọ. Ọ̀kan ò bá bí, èjì ló wọlé tọ̀ mí wá, wínwínrín lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Èjìrẹ́ ọ̀kín ó délé ọba tẹ̀ríntẹ̀rín, ó délé ìjòyè tayọ̀tayọ̀. Àfínjú ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá, àfínjú ọmọ tí ń gbàkúnlẹ̀ yéyé. Màámi, mo lọ gbá bọ́ọ̀lù, mo ti fọ abọ́ tán. Kò tí ì tó àsìkò. Ó dìde lórí ibùsùn lówùúrọ̀ láì tẹ aṣọ orí ibùsùn. Ǹjẹ́ o mọ ìtumọ̀ èyí bí? Màámi, mo ti gbàgbé. Báwo lẹ ṣe mọ̀? Ṣé ìwọ yàrá wa ni? Èmi ni mo bí ẹ. Mo mọ bí o ṣe máa ń dunnú lọ́pọ̀ ìgbà. Òótọ́ ni màámi, mo ṣẹ̀ṣẹ̀ rántí pé mi ò ti aṣọ orí ibùsùn tí mo fi sùn ni. Bó ṣe máa ń ṣe nìyẹn, mi ò mọ̀ kan tó le nínú ká tẹ́ aṣọ orí ibùsùn. Màámi, mo ti ṣe tán. Ó dáa, ṣeré dáadáa, má sì ṣèṣe. Bí bẹ́ẹ̀ kọ́, omi gbóná àti òrí ń dúró dè ẹ́. Délé ni. Délé má bínú pé mo pẹ́. Kò sí ìyọnu. Màámi. Kí ló ṣẹlẹ̀? Kẹ́hìndé ò fọ ìṣasùn mọ́ rárá o. Ọlánrewájú mi,
kò ní sùúrù rí, ó gbàgbé pé sùúrù lérè. Àsìkò tó fún eré bọ́ọ̀lù. Ó dàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́.